sórí àkànṣe ètò yín ètò wa àmì lọ̀rọ̀ níbi tá a ti ń ṣàgbéyẹ̀wò ọ̀rọ̀ Yorùbá nípa fífi àmì sórí ọ̀rọ̀ nítorí ìtọ̀sẹ̀ ló lọ́yọ́ o bá ò bá tàn bó ṣe yẹ ká tàn ẹran nídìí ní má dààmú ni lọ́wọ́ ọ̀rọ̀ kan ó lè ní ìtumọ̀ mẹ́ta a lè fi òjò pòjò a lè fi òjò pòjò ìdí nìyí tó fi jẹ́ wípé àmì lọ̀rọ̀ a ní àlejò kan láàrin wa lónìí ṣẹ̀rí àwọn ẹni yìí àlejò pàtàkì kan ni wọ́n ibi tó ti wá ó ṣe díẹ̀ ṣùgbọ́n jẹ́ ká ṣàfihàn ara ilé wa fún gbogbo ẹ̀yin ara wa ẹ káàbọ̀ sórí ètò yín ètò wa ẹ jẹ́ bá wa ṣàfihàn ara yín fún gbogbo àwọn aráalé ibi tẹ́ ẹ ti ń wá orú iṣẹ́ tẹ́ ẹ ń ṣe àti ibi tẹ́ ẹ ti ọmọ ìlú tẹ́ ẹ jẹ́ gan ẹ bá wa ṣàfihàn ara yín ẹ jọ. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Ọlámiṣe Ọláwọlé wọn láti ìpínlẹ̀ Oǹdó. Mo dẹ̀ jẹ́ olùkọ́ fún ẹ̀kọ́ èdè Yorùbá. Tó ẹ̀yin aráalé ẹ ti gbọ́ báyẹn náà ẹ ti rí pé olùkọ́ ló wá bá wa lálejò lórí ètò lónìí iṣẹ́ rí àwọn ilé ó ti fi ọ̀pẹ múra wá bá múra wá ó dà tẹ́ bá ti wá sórí ètò àmì lọ̀rọ̀ ṣe ti mọ bó ṣe máa ń ṣẹlẹ̀ ní wípé ẹ ní àǹfààní láti dáhùn ìbéèrè mẹ́wàá péré láì ṣàmúlùmálà èdè mìíràn yẹn ni wípé ẹ ní àǹfààní láti sọ èdè mìíràn tó yàtọ̀ sí èdè Yorùbá nítorí wípé àṣà wa ìṣe wa òun làwọn wá gbé ní àrùjẹ yìí tó fi jẹ́ wípé àmì lọ̀rọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ ìgbà tó ń bẹ níwájú yìí ìgbà ìbéèrè àti ìdáhùn ni tí ẹ bá ti dáhùn ìbéèrè mẹ́wàá tẹ́ ò ṣàmúlùmálà èdè mìíràn tẹ̀lé gba gbogbo ìbéèrè yín ẹ ti láǹfààní ẹ ti yege láti lọlé pẹ̀lú ẹ̀bùn lóríṣiríṣi gẹ́gẹ́ bí ẹ ti sọ ibo gan ni ẹ ti wá lónìí Oǹdó ni yín ṣùgbọ́n mo lè gbé. Mo gbé ní àdúgbò Olóko ní ìpínlẹ̀ nípínlẹ̀ Ògùn ọjà ẹ̀ṣẹ̀ látògùn wá sí ìlú Èkó ọjà ẹ̀ṣẹ̀ ẹjẹ́ sáré bá yín délé àwọn bàbá tó bí yín lọ́mọ láwọn òdòbọ̀ gún Oǹdó ẹ̀ kí mo bá rẹ̀ yín dájọ́ ògùn sẹ́ ẹ̀ ti dé ọjà jájá Oǹdó bẹ́yìn bá sọ pé yóò ní jájá mọ́ jájá láwọn mọ̀ pé ìmọ̀dọ̀la ọmọ rẹ̀ yín dájọ́ ògùn sẹ́ ẹ̀ ti dé Oǹdó kò ní ṣèwé rán ọjà jájá fínà bẹ́ẹ̀ ni bá sọ pé yóò fínà mọ́ ọjà dára wọn pé ìbòdọ̀la ẹ kí mo gún ará alágbẹ̀ ìdánmọ̀ orin tún ìran àgbẹ̀dẹ ìṣùṣù lọ́nà tì ẹ wo ibẹ̀ kọ́ là ń lọ lónìí ó dàbí kẹ́ máa dán mi lówó èyẹ náà dá ibi tá à ń lọ lónìí kọ́ nìyẹn a kò sáré débẹ̀ ní ṣùgbọ́n ẹ̀jẹ̀ ká bẹ̀rẹ̀ akitiyan wa lójú pẹ̀rẹ̀ ogi bí Yorùbá ti ń sọ ẹ ti ní àǹfààní láti ṣí ìbéèrè yín ẹ jẹ́ ká mú ìbéèrè àkọ́kọ́ yín kẹ́ ẹ lè dáhùn ìbéèrè yín. ní òwò tẹ́ bá ti ṣí ara tẹ́ bá ti ṣí báyìí àwọn ìtẹ́ bá ti gbà ẹ̀ẹ́dọ́gbọ̀n sí nǹkan àmì. ẹ kà á. Fi àmì sí orí òwe yìí. Fi àmì sí orí òwe yìí. Òkú ọmọ yẹ ara àgọ́. Òkú ọmọ yẹ ara àgọ́. Òkú ọmọ yẹ ara àgọ́. Ara àgọ́. Òkú ọmọ yẹ ara àgọ́. Dòmídò rere. Dòmídò rere. Ẹ múra wá nìyẹn. Wọ́n gbà ọ ẹ̀yára lé. Dádó lè jà. Ẹ̀yin ará lé dákun, ẹ ṣọ́ra ipa lé yín bọ́ta. Ó ga ẹ bá wa mú ìbéèrè kejì. Ìgbà tí mo ti mọ̀ pé olùkọ́ náà ló wá sí orí ètò owó tí mo pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ ṣùgbọ́n irọ́ ni ẹrú ọba mi ẹrú obodò ẹni bá máa wẹ̀ ní kó múra ó yẹ bá wa dáhùn ìbéèrè kejì. Fi àmì sí orí ọ̀rọ̀ Yorùbá tó sọ pé ìgbà ò lọ bí òréré. Ìgbà ò lọ bí òréré. Ìṣẹ́jú péréte lẹ ní láti fi dáhùn ìbéèrè yín. Dòdòdò re mí dòmí. Ìgbà ò lọ bí òréré òréré
Fi àmì sí orí ọ̀rọ̀ Yorùbá yìí. Ṣàwòrò idẹ. Ṣàwòrò idẹ. Ṣàwòrò idẹ. Rere. Rere. Ó dàgbà àmì ṣe wọ́n báyìí. Mẹ́ta lè ṣì dáhùn. Mẹ́ta lè ṣì dáhùn. Àǹfààní sì wà tó ẹ lókù. Ó dà. Ẹ bá wa mú ìbéèrè ṣùgbọ́n ká tó máa bá rẹ̀ àníyàn yín lọ. Ẹ bá mi sọ ọ̀rọ̀ yìí ní ẹ̀mẹrin péré ní sáré sọ ni o. Ìyá nílá lọ́ra rẹ́ lá lẹ́ẹ̀mẹrin ní sáré sọ. Ìyá nílá lọ́ra rẹ́ lá lẹ́ẹ̀mẹrin. Ẹ̀fẹ̀ yọmi lẹ́yìn o. Ẹ ó yọ yá. Ìyá nílá lọ́ra rẹ́lá. Ìyá nílá sáré sọ ni. Ìyá nílá Ìyá nílá lọ́ra rẹ́lá. Ìyá nílá lọ́la. Ó dà ẹ tí ń ṣì béèrè nínú ọ̀nà ó yá ẹ bá mi wú ìbéèrè. Fi àmì sí orí àkànlò èdè yìí. Àkànlò èdè. Ẹ bá wa sọ àkànlò èdè yẹn. Ẹ jẹ́ òun. Ṣé ó nàbí ọ́? Fi àmì sí orí àkànlò èdè yìí. Di ọdẹ níyẹ̀wò. Tí òun wá sọ wípé di ọdẹ níyẹ̀wò, kí ni ìtumọ̀ di ọdẹ níyẹ̀wò? Di ọdẹ níyẹ̀wò. Di ọdẹ níyẹ̀wò. Ó túmọ̀ sí kéèyàn bo bóyá èèyàn bo àṣírí kan tí wọ́n jọ ṣe àṣírí kan. A tún lè sọ bẹ́ẹ̀ náà ṣá, ṣùgbọ́n tí o bá sá pamọ́ kí o farasin síbi kan, wọ́n bá sọ wípé àyàn farasin. Ó ti yẹ yín báyìí tó bá sọ pé èèyàn farasin, ṣùgbọ́n a lè lò yẹn náà. Tó bá padà mú ní ìtumọ̀ yẹn náà, ó lọ náà. Ṣùgbọ́n kí o farasin kó, ó bá sọ pé èèyàn farasin kó, kí o sá pamọ́ síbi kan. Ó ti yẹ yín tó lóyìnbó ń pè ní hide. Ó yẹ wá mi gbàgbé sí di ọdẹ níyẹ̀wò. Di ọdẹ níyẹ̀wò. Rere ní dòdò. Rere ní dòdò di ọdẹ níyẹ̀wò. Ìbéèrè yìí, ìbéèrè jẹ́ mú yìí, ìbéèrè tó ṣe, ìbéèrè yẹn rọ̀, nǹkan tó ṣẹlẹ̀ tẹ́ fi ń gbà á nìyẹn. Ẹ̀yin ẹ sì máa bẹ̀rẹ̀ àníyàn lẹ́ bá mú béèrè àrùn yín. Inú ìyọ̀kan nínú ara alẹ́ yẹn, inú wọn ń dùn bí inú. Ìyàwó sí orí òwe yìí. Òwe Yorùbá yìí ẹ. A kì í pa ogun ọ̀yà lójú ọ̀tá ẹni. A kì í pòdò lójú ọ̀tá ẹni. A kì í pa ogun ọ̀yà lójú ọ̀tá ẹni. Redò mí re. Dòdòdòdò. Mímí dò mí rere. A kì í redò mí. A kì í pa ogun ọ̀yà lójú ọ̀tá ẹni. Redò mí re dòdò. Mímí dò mí rere. Lójú ọ̀tá ẹni mímí dò mí rere. Lójú mímí ọ̀tá dò mí ẹni rere. Ẹ̀yà ara lé. Ó ti di mélòó lẹ ti dà báyìí. Ìkàwé ẹ̀yin ti lọ lé pẹ̀lú gbogbo. Ó lè bá wa fún ẹ ti múra ní ọdún tó rí báyẹn. Ó lè bá mi mú ìbéèrè kẹfà. Ìkẹfà ìbéèrè sì wà bẹ́ẹ̀ níbi. Ó dà. Fi àmì sí orí òǹkà yìí. Òǹkà yìí. Òjìlénírínwó. Òjìlénírínwó. Kí ni òjìlénírínwó? Òjìlénírínwó. Kí n sọ ní èdè Gẹ̀ẹ́sì. 440. Ṣé ẹ kẹ́ ẹ ṣe èdè Gẹ̀ẹ́sì? Lórí ètò Yorùbá, a sọ wípé àṣà wa la fẹ́ gbé lárugẹ. Ṣé ẹ kẹ́ ẹ sọ? Ìyẹn kẹ́ ẹ sọ ti rí pé ẹ̀ẹ́dẹ̀ lọ lẹ́kọ̀ọ́. Ọ̀bọ ń gbọ̀gbọ̀gbọ̀ pẹ́ lẹ́ẹ̀mẹ̀rin ní sáré sọ, ọ̀bọ ń gbọ̀gbọ̀gbọ̀ pẹ́. Ọ̀bọ ń gbọ̀gbọ̀gbọ̀ pẹ́. Ọ̀bọ ń gbọ̀gbọ̀gbọ̀. Sáré sọ. Ọ̀bọ ń gbọ̀gbọ̀gbọ̀ pẹ́. Ọ̀bọ ń gbọ̀gbọ̀gbọ̀ pẹ́. Tó ẹ bá wa mú ìbéèrè tó kẹ́yìn, ìyẹn ìbéèrè kẹwàá yẹn. Ẹ ti fi kan àlejò wa o, ẹ ṣe lè. Ọ̀kẹ́ méjì ó lé ẹgbẹ̀rin dòmímídòdò mímídòre. Ọ̀kẹ́ méjì. Ọ̀kẹ́ méjì ó lé dòmímídò. Ọ̀kẹ́ pẹ̀lú méjì dòmímídò ó lé mímí ẹgbẹ̀rin rédòre.
Mo rò pé ó ṣe bí ìpọ̀ tí mo sọ tẹ́lẹ̀ ni. Rárá ẹ ti kọ́kọ́ ṣe o ti níbi ẹ̀yìn yìí ni bọ̀ọ̀rẹ́ dẹ̀ ló yẹ kó wà ní ẹgbẹ̀rin níbi ẹgbẹ̀rin. Rédòrè wọ́n mistake wáyé ń bẹ̀ ní pé mí. Pé àwọn tí mo. Ní Mo rọ̀ bẹ̀ ní rárá. Ó dà ẹ̀ka ti ṣùgbọ́n báyìí. Fi àmì sí orí òǹkà yìí. Mẹ́tàlélọ́gọ́rin. Mẹ́tàlélọ́gọ́rin. Kí lọ́gọ́rin? Ọgọ́rin, ogún lọ́nà mẹ́rin. Kí ni mi ò mọ̀ nǹkan tó ń pè lógún lọ́nà mẹ́rin. Ogún lọ́nà mẹ́rin. Ọgọ́rùn-ún. Ẹ̀jọ àti odò. Ẹ̀jọ àti odò. Lé ní kí ni? Kí ló ń jẹ́ ẹ̀jọ? Kí ló ń jẹ́ odò? Mẹ́ta wá nìyẹn. Kí wá nìyẹn? Sọ̀rọ̀ aṣẹ́rù ń bá yín ni lẹ́rù máa bá yín. Ní ọgọ́rin túmọ̀ sí ẹ̀jọ àti odò. Ogún lọ́nà mẹ́rin òye ọgọ́rin. Kí wá ní àpapọ̀ ẹ̀? Tẹ́lẹ̀ bó sọ. Eléyìí mọ̀kàn tẹ́lẹ̀ ti sọ. Olóògbé pè ní 8 kí ni o? 8 kí ni 8 o? Sọ̀rọ̀. Èmi ò mọ̀ wọ́n tẹ́lẹ̀ ìbò sọ. Mú ìwà mọ̀ kan tó lè bó sọ. Ìrọ̀bà tẹ́lẹ̀ ìbò sọ. Olóògbé pè ní 803 àbí? Ẹgbẹ̀ ìsọ. Gẹ́gẹ́ bí mo sọ, sọ̀rọ̀ ọjọ́ bí kẹfà ẹ̀rù tí ń bà yìí. Ní ìmọ̀ bóyá bẹ́ẹ̀ dàbí bẹ́ẹ̀ fọ́. Ẹ̀rù báyìí. Èdè Yorùbá lè ní sọ bí. Èdè ìgbẹ̀rù bá dúró ìbò tẹ̀ ti sọ. Ìsìnlẹ̀ ọ̀rẹ́ wa yẹ má fi máa bẹ̀rù. Mẹ́tàlélọ́gọ́rin. Ṣé mẹ́ta ni àbí mẹ́ta? Báwo lè ní ṣe ń pèlè? Báwo gbogbo lè? Mẹ́tàlélọ́gọ́rin. Mẹ́tàlélọ́gọ́rin mẹ́ta. Ṣé mẹ́ta ni mẹ́ta ni? Mẹ́ta ni máa. Mẹ́ta. Mẹ́tàlá. Mẹ́tàlá. Ẹ bá wa fi àmì sórí mẹ́tàlélọ́gọ́rin. Mẹ́tàlélọ́gọ́rin. Mídò mímí. Mẹ́tàlélọ́gọ́rin. Mídò mímí dòre. Gbọ́dọ̀ fi re yín sí. Re níbo? Gbà mí orí àmì wo ni orí ọ̀rọ̀ Yorùbá wo ni eré yẹn wà? Rin. Mẹ́tàlélọ́gọ́rin. Mídò mímí mídò re àbí? Àbí kílẹ̀? Mídò mí. Ọgọ́rin. Ẹgbẹ́ sí bẹ̀rẹ̀. Mídò mí mídò. Mídò mí mídò re. Bẹ́ẹ̀. Bóyá. Ẹ ṣe. Ẹ bá wa mú ìbéèrè kẹsàn-án ní. Ẹ gbìyànjú o. Kódà. Ẹ̀gọ́ ní ẹ gbìyànjú. Fi àmì sí orí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ abẹnú. Àbí? Ọ̀rọ̀ abẹ́nú. Abẹ́nú. Ọ̀rọ̀ abẹ́nú. Tòtò rení. Ọ̀rọ̀ rení ní abẹ́nú rení ní ọ̀rọ̀ abẹ́nú. Iṣẹ́ takuntakun ni ṣùgbọ́n ká tó máa bẹ́rẹ̀ àríyàn. Ẹ tí wá mi sọ̀rọ̀ yìí ní ẹ̀mẹ̀rin péré. Lọ́ra rẹ́lá lẹ́ẹ̀mẹ̀rin ní sáré sọ ìyá lílá lọ́ra rẹ́lá lẹ́ẹ̀mẹ̀rin. Ẹ̀fẹ̀ Yorùbá yìí o. Yóò yá. Ìyá lílá lọ́ra rẹ́lá. Ìyá lílá sáré sọ ni. Ìyá lílá lọ́ra rẹ́lá. Ìyá lílá rọ́la. Ó dá ẹ tí ń ṣì béèrè nínú nìyẹn ó yá. Ó dá ẹ bá wa mú ìbéèrè tó kẹ́yìn ẹ gbìyànjú ìṣẹ̀lẹ̀ ṣe ẹ bá wa ka ìbéèrè kẹwàá yín. Fi àmì sí orí ọ̀rọ̀ Yorùbá yìí kí o sì ṣàlàyé ìyá tó wọn. Àpọ̀n. Àrùn àṣìyàn. Àpọ̀n. Kí n bàmí sí orí ọ̀pọ̀. Ní ilé lè ṣàlàyé fún wa. Àpọ̀n túmọ̀ sí agbára. Kíyàn ní agbára láti fún ó dà. Kí ni àpọ́n? Àpọ́n jẹ́ ọkùnrin tí kò sí ìyàwó sí. Ọkùnrin tí ò tí ìyàwó lọ. Kí wá ní àpọ́n? Àpọ́n jẹ́
èso tí a máa fi ń ṣe ọbẹ̀ èso tí a máa ń lò sí ọbẹ̀ ọ̀rọ̀. Ẹ bá wa fi àmì sórí àpọ̀n, àpọ́n àti àpọ̀n. Àpọ̀n, remire. Remire. Àpọ̀n. Àpọ̀n. Tòmí. Àpọ̀n. Àpọ̀n. Dòdò. Dòdò. So, ẹ ṣe ẹgbìyànjú iṣẹ́ lẹ ṣe ẹ múra mi wá gidi ni o. So, ẹ ṣe tàpọ̀ tẹ wá sórí ètò yìí ètò wa àmì lọ̀rọ̀ nítorí ọ̀pọ̀ ló máa rí ni ó máa rẹ́jú láti yàyà bí tẹ̀ ti wá sí ibi ìkó rọrùn. Ẹ ṣe gan, ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ àdúpẹ́ pẹ́ òfin. So, a ò ní rí jù báyìí lọ lórí ètò yìí ètò wa àmì lọ̀rọ̀. Ìbà Olódùmarè mi ọba àtayé rọbí agogo àdìtú Olódùmarè tí ò ṣe é tú onílé àti ẹ̀ka ọ̀rọ̀ gbọ̀ngbọ̀rọ̀. Èmi náà ni ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ ní ara yín, ojúlùmọ̀ yín tí gbogbo ènìyàn mọ̀ sí Àjọkẹ́ Alára. Àgbà lọ́wọ́ Ọlọ́run ti pèdè ìmọ̀ orúkọ mi àgbègbè rẹ̀. Adáké màjò ajógbẹ̀rú ní màjògbẹ̀ kan ẹrú ní sinmi ẹ̀kọ́ òkú ní sinmi. Mo ní ẹ̀yin láwọn àdé bá àwa láwọn àwa ẹ̀yin láwọn àdé bá. Ó tún di jọ́ mi ọjọ́ rẹ̀ ó dàbọ̀.